ekaaro ekaasan ede kale ni bi te ba ti lapa lati ma bo itu yi oruko ti mo yi pada kemi bukaru ko ti mi nje adeku bo se nlo a fa so nipa on to sele si baba wa Sunday Igboro Usa ni eni olorun ba ko ma sanu gbogbo wa ki olorun ko sanu gbogbo wa lekun si ki olorun ko fi iso e ko fi so wa ko fi so baba Sunday Igboro se nko ti mi nko ti mo fe keyin ti mi mo ni wi pe se e mo wi pe oro nla ni baba Sunday Igboro da awon mo lai oro yen de si wa nu won oro ti baba Sunday Igboro to da awon mo la o yin wa nu won tori wi pe oro ti nko te mi pe baba Sunday Igboro da awon loro ni wi pe se mo pe lati to ti mola ti fi ya je wa nle gbogba ko se ko oju wa o la bayi ri oju wa o la bayi ri won fi ya je wa won lo ni a gba kadara ni sugbon baba Sunday Igboro shift Sunday Igboro Usa omade yemo ohun lo shi gbogbo oju gbogbo wa nle yoruba atomode o atagba o baba yi lo shi wa loju ohun lo je ka mo bi ta nlo ohun lo je ki gbogbo wa ni ogbon ohun lo je ki gbogbo wa ti sun tele amọ igba ti baba Sunday Igboro to lo da won ru ni ibi ton tin da won lamu ni gangan ibi to ju yoruba ti la ni niyan awon molade ni won mo ju wa lo nkan ti mo so yi won mo pe bo se je ni to won mo pe bo se se wa ba sabasa ton se wa ba subasu a ko bi ara si a ba ti soro adake won wa ri mo yi pe okunrin seton lati gba wa le won ri mo pe okunrin bi gogo ti nkan to nkan ti o eat won gogo ni mai gogo lo se fun won bo se le to bi bo se Sunday Igboro se lo si ilu yen to de ri pe ohun ri pe ohun le won ku ohun ilu yen to je gbogbo e de lo ti o si wahala to je ko le won to de le won gbe ah ibe lowo ibe ni agbara mo la ti pin lori yoruba gbogbo e ton ti e n se won ko ti e yaporo ni agbara won ti pin lori yoruba awon gan mo pe ko sori won be mo kodohun ko ma fi so eso baba yi gbogbo wa ta je yoruba ta jo mo dudu wa e je ka ma gbadura fun Shift Sunday Igboro gbogbo ka ba se gbadura ti wa je ka ma fi oro baba Sunday Igboro sinu adura ati ko iki ati gbogbo awon ti won jo wa ninu ile yen ki owo ota ma ka won oro yi o yin du awon moladola egbo gidi egbada ijina ni ma ni Sunday Igboro da si ile aye won tori eru n ba awon ayawon ti n ja bayi tori won wo pe iru o sele ri nile yoruba iru nkan to ta n se yi to gba n se to je pe enu wa ti n ko sele ri ewa awon rally to n se lenu je meta yi tẹlẹtẹlẹ awon kekeke lo n jade amo nisi awon agbalagba ti won ti join won awon balele awon yarugbo gbogbo won ti join rally yen e mo awon naa ba se n se rally ta n se meeting bi nile yoruba bi awon naa n se lohun toro mo yi pe ti a ba le lo ìyá ti dé o wọn jẹ díẹ nìyà tí àwọn nìjẹ ń jẹ lọwọlọwọ ń sẹ àwọn ajẹ burúkú yẹ torí wọn ní nkankan táwọn náà dẹ mọ tó dẹ yé wọn pé kò sí nkankan nílẹ haúsá lẹyìn àlùbọsà tomato ṣé ìyẹn ni owó kí ni ẹ fẹ dà fún wọn wọn mọ pé gbogbo ọrọ ajé nàìjíríà ilẹ yorùbá ló pọ sí jù wọn dẹmọ pátá bá ti lọ àwọn ibo náà máa tẹlé wọn so gbogbo nǹkan báyẹn ó bà wọn lẹrù ojoojúmọ́ náà máa ṣe mítì lọ mo ṣe ń sọ ojoojúmọ́ náà máa ṣe mítì báwa òdùdúà náà ṣe ṣe mítì náà náà máa ṣe mítì bí àṣe ń lè succeed lórí òdùdúà tá à ń pariwo gbogbo ọ̀nà ẹ̀nà ń wá tí wọ́n wá gbọ́dọ̀ láti ṣe bàbá yìí ní gàǹbá tí àpẹ́ tó lórí ogun bá ti ṣubú kí lọ́mọ ẹ̀yìn fẹ́ ṣe ọmọ ẹ̀yìn náà máa sá ni wọ́n wá rí àwọn tó dẹ̀ ṣiṣẹ́ yẹn àwọn tó ń ṣiṣẹ́ yìí àwọn èèyàn ńlá ńlẹ̀ yorùbá ni àwọn èèyàn ńláńlá ilẹ̀ yorùbá náà pẹnupọ̀ tó ń fẹ́ ṣeṣẹ́ burúkú yìí fún baba Sunday Igboro kọ́ náà ba ọlọ́jọ́ yìí má jẹ́ kí ọwọ́ wọn kó ká wọn bàbá yìí ẹ bá wa fi sádùúrà gbogbo àwọn ẹ̀yin tẹ́ ń gbàwé ẹ bá ṣe ń gbàdúrà báyìí ẹ máa fi si àwa christian náà a máa gbàdúrà fún bàbá yìí nǹkan kò gbọ́dọ̀ ṣe Shift Sunday Igboro torí aláàánú wa ló jẹ́ nílẹ̀ yorùbá
alaanu wa lo jenle Yoruba en to je pe laye laye ti aye to ba dagbadagba to ba lo bi tagba re nile Yoruba yo oruko o eh si Sunday gbo ko le pare laye tori nkan ton se fu ami ri na to iseru e nile Yoruba fun irun e to iseru e nile Yoruba fun irun Yoruba e irun Yoruba wa ta ti gbogbo a ta nje yi odudu awa ta nje yi ko ti se en to se ru e fun wa nile yi to duro tokotoko ti se pe boya o fe gbowo ko se en to se fun won e ri afi baba Sunday gbowo iko na ko ba mi fi ko ba mi je ki emi e ko gun pelu bu ma bi ma se sa fun won to ti e pe won won soro mo Sunday ti won so anything sibe sibe na e ri nkan to nse inu won odun si ma yi inu won odun si ah e mo oro e dabi eni te pe fi sinu ahamo kẹyìn ọkọ fàdé lọbẹ kẹlẹkẹlẹ kó lọ sí ẹnìyẹn lẹ bẹẹ lọrọ ship Sunday gbo jẹ sí wa nílẹ Yoruba wọn ti há mọ wọn ti fi àwọn bọ wá lójú àwọn ọmọ náà fi àwọn wọn fi bọ wá lójú wọn fi aṣọ wọn fi bọ wá lójú kí ọkọ wá débẹ kó wá lọ sí aṣọ yẹn kó sí àwọn tó fi bo ẹnìyẹn lójú bọọ ló ṣe máa rí lójú ẹni tó mú ẹnìyẹn tó da àwọn bo orí ẹnìyẹn inú ẹnìyẹn ò ní dùn bẹẹ lọrọ ọmọ náà ṣe rí sí wa inu odun si ship Sunday gbowo ona to ma fi se njamba na ma wa tori won wo pe ta lo le seru ele ta lo le gbe na woju ekun bi o se akoni eyan oyin si yen temi ko se to le gbe na woju ekun bi o se akoni eyan bi o gba se ogoju ode so kini onje o je ki emi won ki okan won ko daru won omo kan to kan gan bo se wa yen oro ara won ni awon mo na oro ara won bo yi ara won mo won mo pe odudu ayen a nlo odudu a nlo e je ki so fun eyin temi ten wo mi awon mo na won ti mura ija o won ti duro dede lori ija won fe bi se kaka pe ko ma gesisi ka bi se awada e wo nile enugun ni ojo wo ni ọjọ Saturday àbí Friday ẹ wo nkan tó ń ṣe fún àwọn olùbò nílẹ̀ Hausa nílẹ̀ kíní nìyẹn o ó dẹ̀ pé ẹ kí n jẹ́kẹ̀ ẹ wò láti bọ̀. Ṣé ẹgbọ́ bí Hausa àti Fulani ṣe yìí? Kọ́ nílò onídùú, nílò onídùú o. Ìyẹn tún kéré o, ní èní tó jẹ́ èní yìí, wọ́n tún dára. Àwọn ọmọ làá tún dá àwọn ọmọ làá ti múra ogun ọ̀rẹ́dì wọn ti dúró déédéé pé yes àwọn máa wọn ti mọ̀ pé àwọn lọ wọn fẹ́ fi ṣe kàkà kẹ́kọ̀ọ́ má jẹ sèse kábi ṣe àwàdà ẹ̀kọ́ tó ń ṣe ní ìyànàbà ní èní o ẹ wo lásùn leléyìí o lásùn ibi lásùn gbèsè lọ nílé àwọn àmì bẹ́ẹ̀ wà ń bẹ́ẹ̀ ẹ má wọ̀ o. Gbogbo mọ́tò ẹ̀ náà bàjẹ́ láwọn mọ́là. Ámì bí ẹ̀wà ń bẹ̀ tó ń wọ̀n báyìí. Ọlọ́pàá wà ń bẹ̀. Wọ́n ń gbé òkúta lára wọn wọ́n la mọ́ gíláàsì mọ́tò lọ́n ba gbogbo mọ́tò yẹn jẹ́. Look at them.
Ẹ ti mọ̀ pé ìka ni wọ́n
alabarago ti ti o wa ni ona ya no ba yen ti e ba de be awusa lo nfun awon yoruba ni le be ti a ba mo pe mu paro e pe eyan to ba mo alabarago dada e ja mi awu e ba fe gba ile nbe nsi be fe ma ta so wa ta oja awon iya to ma ta pure water abi te on ta isu abi to n ta koko to fe ba fe gba iya awusa le ma lo ba nbe awusa lo ma fun yin nile nbe ki ele o nse gba aro asodun awusa lo ma fun yin le ni alabarago yen awusa lo ma fun yin nile nbe won ti gba be yen to ko si yoruba koko to wa nbe yoruba to de ni o ma wa be won bi ere ko ba lo ba olori be ko ma lo ba seriki ibe ko fe gba ile ko wa lo ko dede lo ba yoruba ki yoruba ko wa won ni gba fun e won ti mu be gege bi ile won won ti mu be ko de si nkan buruku ti o nsele nbe gbogbo ibon ada ibi alabarago e na ko gbo e si se awa le se ru e nile awusa abi a le se ru e ni bomi awon mola yin gun wa garagara won de ti sign won de ti mu ra ogun le won ti mu ra ogun le nkan temi fi ma like opc di ola niyan nigba kan ti awon mola yin gun awon yoruba garagara ni ki loruko adugo to wa legbe muse tawon mola po si won pa dende si won lara nbe yen lodun yen lohun gbogbo la won si yen gbogbo muse yen won pa won gan won tun pa won ni my 12 nbe yen awon opc gbe lopc se to n gbona won pa won dada ngba yen e jo toro olohun eyin opc eyin te je ajajagbara le yoruba e ko ra yin jo ogun ti awon ile ti gbogunde o ni ani ni ojo kan won la attack si sunday gbo leni eni won da yanobaru eni kan na won lo da lasuru nile yoruba kan na ko e de le gboru e pe o sele si won nile won olohun nile awusa won olohun bawo la won olori wa awon governor wa gbogbo awon to jo lori wa nile yoruba bawo lo se bi eni te pe won ti e ni opolo won mo nkan to nse mo se ru ko ba ile ma sele nle awusa ka awon olori won de ma wo won kon ma po awon omo kon ma ba oro aje won je kon ma gun agaga kon ma threat awon omo yin e de laju le be ye joko sibe tori pe fe lo ni 2023 ti olorun te yin ba ro pe fe lo tolorun ba gba fun yin ki le fe se ofoni gbogbo ko ta ba se laye ki ka fi tolorun siwaju gbogbo ko te nse ko ti e n wa oruko buruku sile fu omo yin leyin ola ni gbogbo te nse governor nsi nigba ti nkan buruku sele te de le soro ke jade wo Seyi Makinde ni Ibadan DC mi ro pe Seyi Makinde iso lori bon se lo si awon yen se lo si le baba Sunday Igbo mi ro pe Seyi Makinde ti jade ko wa so pe abai bayan awon ko ti e soro nipe e wo ro pe te ba a ba fe se election gan pa pa o to a fe se election gan ni lui pati fe wa ni won Nigeria e ro pe won ma dibo fun yin mo Seyi Makinde won le dibo fun yin mo tori iwa yin buru jai governor Seyi Makinde Oyo state iwa yin gbogbo nkan burukuburuku ilu yen lo ti sele e de ri kan se si won ba ya mama yen gerenge meta ni isin e lo fun amola lowo e fun awon ti lowo se wa niyan nkan te ba se le ni won le ma gba lola won tori pelu ye ka ma se dada e je ki dada wa ma ko ma ju buruku wa lo e wo le ti sanwo olu to se nipa esas oro yen ko le pare mo ni ti ayeraye awon me mama ba ito yen le ni e wo le ton ti se nisin mi ro pe ni bo se payan be ti awon mola ton ba duke awon yoruba je ton ba gboja awon je gbogboja awon yana ba gbogbo provision gbogbo awon ya lase ni won ti destroy gbogbo nkan be ni e ade ri kolopa wa abi ka mi wa mi to tu wa go se lohun wo ko le se nkankan won ba gboja yan ya yen je won royin ni eni won royin won gbe ti nkan to baje ni yana ba yen leni ki se o kekere moto ton baje ni lasun ki se owo kekere ki se moto kekere kilo de ta fi se bayi kilo de ta awon olori yoruba fi se bayi kilo de ti iwa wa buru jai ta ni fi ara wa tori nkan ta fe je ta ba nkan ta tori nkan ta fe je ta ba nkan nkan ta fe je lojo waju tori nkan ta fe je leni e ba nkan ta fe je ni ojo waju e ba je tori pe fe di e fe de yan la e fe kon poruko yin e be si ta awon omo ya yin e ta awon lopo ẹ ta ọmọ yẹn lọpọ
se ba se mama pa lo leleyi gbogbe owo yin o ni ko Sunday gbowo ke ba bi e ma mu eni ola le mama mu te ba ni ke ma mu eni gbogbo eroyin lori ship Sunday gbowo ma ja se asan tori pe ari ki se ba se gi lo ko lo ma pura re gbe ni gbogbo te ba ro si omokunrin yen tori ko popa yan ko le da lo nba kiri anu awon mekunu lo se bi opa ki se pe gbogbo to se on gbowo te ba ni eyin ko wa fe dide e fe da emi e le gbodo lagbara olohun ti ran ti ran yin emi mama ge ni o ba mama kuru ni e de ni nisimi okan ki lo di omokunrin o soro mo ko jade mo lati be anybody soro mo joko are e le gbo pe ship Sunday go o jade ki lo de ti gbogbo e wa le pe mi e ki lo de ki le fe gba lori pe fe gba emi e eyin olori wa nile yoruba ki le fe gba tori eyin owo yin wa nbe e ko ti e nse bi pe e mo ko to lo na awon na mo bo se nlo ta lo mo ka fi eran senu ka wati awon na mo bo se nlo ti ko ba se mi te nko te le se na tori ori apata lo mo kun yen duro le ni agbara eleda awon to gbeja eleda awon mekun ko ni je ki kokan se ship Sunday gbowo gbogbo te ba e ba se ndite bayi te plan e bayi e de ma ri ko awon moyan ma ko se ni awon mama loju yin nkan buruko ma sele si yin toro omokunrin yin ko ba yin ja ko ba yin ja mo la lo ni ko ma lo awon fulani to npa lo ni ko ma lo bawo ni fulani se wa tan mo yin te wa ngba bode fun wa nle yoruba te wa ni pe ke ti o kinikan o nigba te mo yin pe olohun lo ran tori eyin gan nkan to se gbe mi yo gbe le se ru e ṣùgbọ́n nǹkan tọ́lọ́run bá ti fi rán yàn yàn máa ń ṣàṣeyọrí lórí ẹ̀ ni òun ló fa ti ship Sunday gbowó kí ló dé kí là ń gbé tá ń gbin ọjọ́ mẹ́la fẹ́ lò láyé ẹ lò náà orúkọ burúkú náà lọ́n máa fi pè yín ẹ lọ tán orúkọ burúkú náà máa fi pẹ́ bí yín wọn ò lè sọ̀rọ̀ dáadáa lórí ẹbí yín mọ́ kí ló dé ẹ ká jẹ́ ọ̀rọ̀ lápọ̀ tí ó yọ̀nà bóòlù haúsá ṣe máa tilẹ̀ ilẹ̀ haúsá wa lọ tọ́lọ́ máa gun àwọn ọmọ wa gbàràgà tọ́ àwọn haúsá wa burú débi pé kẹta haúsá mọlẹ báyìí àwọn máa fọ abáko jẹ ẹlóyún sínú abáko ẹjẹ àgbàlagbà haúsá máa fọ ẹyin mímú báyìí ni pé kẹsà ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ báyìí kẹtó fọ àwọn bíi mẹ́wàá wọn ti sọ̀rọ̀ àǹdí yan bẹ̀rẹ̀ sí nínà yìí nílẹ̀ onílẹ̀ bọ́lá ti ṣe tán máa mú jẹ yorùbá ò dẹ̀ lè ṣerú ẹ nílẹ̀ wọn yorùbá ò lè dá gbogbo nǹkan tó ń ṣe yìí nǹkan tó fàjà yanàba bí wọn fẹ́ jẹ wọn fẹ́ joyè mi ti gbọ́rọ̀ ẹ̀ ló jẹ́ kí n sọ bọ́ tí bá ṣe ń gbọ́ bá ṣe gbọ́ nǹkan tó ń fa ìjà ẹ máa ń sọ mi bọ́ nǹkan tí mi ṣì tèmi ṣì gbọ́ bóyá ìrọ̀ bí òótọ́ ni wọ́n nínú wọn fẹ́ joyè kan àbí nǹkan kan tó bá di lọ́la máa tó bá lè jáde lọ́la bí anytime máa jẹ́ kẹ́ gbọ́ torí mi tí sítórì yẹn kò tí ì yé mi dáadáa kí ló dé tá a fi ń ṣe báyìí ẹyin ti tèmi kí ló dé táwọn yorùbá fi ń ṣe báyìí wọ́n dẹ̀ ń pè lórúkọ burúkú alábòsí ni yín o alátẹnujẹ ni yín o ẹ dẹ̀ ń wùwẹ́ ẹ̀ gbogbo gómìnà yorùbá ẹ ṣe dáadáa o ẹ ṣe eré ẹ dẹ̀ ti náwó kí lẹ wá ẹ ti náwó ẹ dẹ̀ lẹ́yìn àwọn mọ́là ẹ dẹ̀ lẹ́yìn àwọn haúsá haúsá ò fẹ́ yín fúnre oúnjẹ tó ń rí jẹ nílẹ̀ yorùbá ló jẹ́ kọ́ ìwà pẹ̀lú yín ẹ fa àwọn mọ́là ilé nǹkan tó wà nílẹ̀ ó tó wàá pín nílẹ̀ yorùbá ó tó wàá pín ẹ dẹ̀ lẹ́yìn wọn ẹ bẹ́ẹ̀ kọ́ máa fẹ̀mí wa ṣòfò kọ́ máa ba dúkìá wa jẹ́ tí wọ́n dẹ̀ wà lóhùn yẹn wọ́n ń gbádùn kò sí wàhálà kí ló dé kí wọ́n bá ro ọ̀rọ̀ yìí inú á dẹ̀ máa bíyàn inú á máa bíyàn kí ló dé kí nìyẹn máa ń pè yàn wá láti ìlú ẹ̀ kó dẹ̀ máa gun ọmọ nílùú gàràgàrà èmi ò rúrẹ̀ rí o mi ìrúrẹ̀ rí ọ̀dọ̀ àwọn mọ́là ni mo ti rí mi ìrúrẹ̀ rí kí àwọn tó jẹ́ olórí wa àwọn yorùbá nation yìí ẹ jẹ́ bóyá ẹ máa lọ bá àwọn ọ̀dọ́ àdúgbò kọ̀ọ̀kan ní báyẹ̀ ògùn lẹ máa ró wọn nǹkan tẹ bá mọ̀ pé mọ̀ ń ṣe ẹ̀dì lọ máa ń ṣe because àwọn ará bíi ti gbómi jàkáná wọ́n ti gbómi jàkáná wọn ò fẹ́ wojú wa rárá wọ́n ti wo ẹ wo ẹ mọ́tò ọ̀kan fi hàn mọ́ wo fídíò máa kan amẹ́ríkà ni máa wà mí morúkọ pupa bá ọmọ òdo ni wọn tí máa kan kó pè tó lòun wà ní ghana tó ń sọ pé wọ́n ti plan ìjà ṣé bàbá òun yàn ń wo pé àbí ọ̀bọ̀ yìí àbí ó ń ṣeré ni òótọ́ ni o ara ẹ̀ náà lẹ́rí òótọ́ ni àwọn eléyìí ti rẹ́dì o wọ́n ti rẹ́dì ìjà fàwúrà wọ́n ti rẹ́dì anytime báyìí ru eléyìí tó ṣẹlẹ̀ lẹ́nìí nísìnyí ní ibi oríṣi mẹ́ta nílẹ̀ yorùbá ó ṣẹlẹ̀ ní ìbàdàn ó ṣẹlẹ̀ ní lásán ó ṣẹlẹ̀ ní yànàbà ṣé ẹ mọ̀ pé tápá àwa yorùbá náà táwa náà bá lọ pààyàn kan nú wọn àbọ̀ pààyàn kan nú àwọn yorùbá ṣé wàá lóò ti ṣẹlẹ̀
so won awon ile ti gbo mi ija kana won ti ready ija eyin asuwaju anle yoruba te je awon te ti ajo nse ko kari yoruba nation yin beye ma se meeting en to ba ni ogun aluwo nko ta ba ni la le ma fi ba ba won ja o nko ta baba baba fi ja to fi segun layo ojo si e pada si be ke lo se atuse be ke lo ready gbogbo e awon ile ti gbo mi ja kana o awon lori won de ni ona ti ra ebon sile won na ti ra gbogbo nkan to ma fi ja won ti ra pamo se e de mo pe nkan ta ba ni ohun la ma fi ja mo ti ya soft emi fun yin niyan o koni ju bayi lo ni eni o eyin ti emi te de n ba mi rin fun arakunrin ti mo gbo wa tare o ya te ba wa n dawo fun mo dupe lowo yin arowo yin o gbogbo eyin to ba de ku na te ba tun fe dawo fun e jo e ba mi ran lowo bo je 1 naira bo je 2 naira owo yen na a ma ma jo na ni to won e ma fi pe so mo dupe lowo yin te ti dawo fun Mr. Lekan Shitu mo dupe lowo yin owo yin o le kan isale akun eyin te ba fe fun mi se clear agent le mi se e pe number mi 0022111530 number mi ni e de pe wa fun ile ile si wa.